Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá Ọlọ́run ayérayé, àṣeyín lọ́ba gbéyín ga fún àánú àti ojú rere ńláńlá tí owó kò lè rà, tí a tún fi rí ọjọ́rú èyí tí ó gbẹ̀yìn nínú oṣù kọkànlá. Gbogbo ìyìn àti ọlá ni fún orúkọ yín, fún oríire, àṣeyọrí àti ìtẹ̀síwájú tó rú fún wa. Àgbéyín ga Ọlọ́run aláàbò wa. Ọlọ́run ọ̀rọ̀ tá a gbọ́ lónìí kó ṣe ayé àti ọkàn wa ní rere o. Kó má ṣe dá wa lẹ́bi ní ọjọ́ ìdájọ́ o. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ẹni ọjọ́rú ọjọ́ 17 oṣù kọkànlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé ìsìn tó dájú, ìsìn tó dájú. A mú àkọ́sórí wa nínú ìwé Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàléníogún. Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàléníogún. Ṣùgbọ́n wákàtí ń bọ̀ o, ó sì dé tán nísinsìnyí nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa sin Baba ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí irú wọn ni Baba ń wá kí ó lè wá síbẹ̀. Nígbà tí a ó mú Bíbélì kíkà wa nínú ìwé Sámúẹ́lì kínní orí ìkáǹdógún ẹsẹ̀ ogún títí dé ìkọkànléníọgbọ̀n. Sámúẹ́lì kínní orí ìkáǹdógún ẹsẹ̀ ogún títí dé ìkọkànléníọgbọ̀n. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, nítòótọ́ èmi gba ohùn Olúwa gbọ́ o, èmi sì ti lọ ní ọ̀nà tí Olúwa rán mi. Èmi sì ti mú Ágọ́gì ọba Amálẹ́kì wá, èmi sì ti pa ará Amálẹ́kì run. Ṣùgbọ́n àwọn ènìyàn náà ti mú nínú ìkógun àgùntàn àti màálù pàtàkì kan wọ́n ní tí àbá parun láti fi rúbọ sí Ọlọ́run, sí Olúwa Ọlọ́run rẹ̀ ní Gígálì. Sámúẹ́lì sì wí pé Olúwa nínú dídùn sí ẹbọ sísun àti ẹbọ bíi pé kí a gbọ́ ohùn Olúwa. Kíyèsí, ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kò gbọ́ Olúwa, ó sì kọ̀ ọ́ ní ọba. Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé, èmi ti ṣẹ̀ nítorí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀. Nítòótọ́ èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, èmi kì yóò tún yí padà pẹ̀lú rẹ mọ́, nítorí tí ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run. Ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run sí. Ọlọ́run sì kọ̀ ọ́, ó sì kọ ìwọ láti máa jẹ ọba lórí Ísírẹ́lì. Bí Sámúẹ́lì sì ti yí padà láti lọ, ó sì di ewu ìlékè rẹ̀ mú, ó sì fàya mọ́ ọ lọ́wọ́. Sámúẹ́lì sì wí fún un pé, Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí o. Ó sì fi fún aládùúgbò rẹ̀ kan tí ó sàn jù ọ́ lọ. Agbára Ísírẹ́lì kì yóò ṣèké, bẹ́ẹ̀ ni kì yóò sì ronúpìwàdà, nítorí pé kì í ṣe ẹ̀dá tí yóò fi ronúpìwàdà. Ó sì wí pé, èmi ti dẹ́ṣẹ̀, ṣùgbọ́n bu ọlá fún mi jọ̀wọ́ níwájú àwọn àgbààgbà ènìyàn mi àti níwájú Ísírẹ́lì, kí o sì tún yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa Ọlọ́run rẹ. Sámúẹ́lì sì yí padà sí, ó sì tẹ̀lé Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì tẹríba níwájú Olúwa. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè tí ó ní fún wa lẹ́ni ọjọ́rú. Ní ìgbà tí àwọn ènìyàn bá ń kọrin, tí wọ́n ń jó, tí wọ́n sì ń sunkún, nígbà tí wọ́n ń jọ́sìn sí Ọlọ́run, yóò dàbí pé wọ́n ń jọ́sìn sí Ọlọ́run nínú ẹ̀mí àti òtítọ́. Àmọ́ Ọlọ́run nìkan ló mọ àwọn tó ń jọ́sìn fún nínú òtítọ́, àwọn tí wọn kò kan ara wọn pamọ́. Nínú kíka Bíbélì wa fún tòní, a rí ọ̀kan nínú àwọn àfihàn pàtàkì ti ìsìn èké. Sọ́ọ̀lù kàn ń sin Ọlọ́run kí àwọn àgbààgbà àti gbogbo àwọn ọmọ Ísírẹ́lì lè rí pé òun náà ń jọ́sìn ni o. Kì í ṣe ìjọ́sìn tòótọ́ tí o bá ń sin Ọlọ́run nìkan ní ilé ìjọ́sìn fún àwọn ènìyàn láti rí ọ. Nígbà tí àwọn olùjọ́sìn tòótọ́ bá ń jọ́sìn fún Ọlọ́run ní gbangba, ó jẹ́ àpẹẹrẹ ohun tí wọ́n ti ṣe nínú ìkọ̀kọ̀ wọn ni. Wọ́n máa ń fẹ́ láti jọ́sìn fún Ọlọ́run ní ìkọ̀kọ̀ kí wọ́n lè ní àǹfààní láti sọ ohun gbogbo
tí wọ́n ti rò ní ọkàn wọn, yàtọ̀ sí níní ìmọ̀lára àwọn ènìyàn tó wà ní àyíká wọn. Atọ́ka mìíràn sí ìsìn èké ni nígbà tí ìjọsìn rẹ bá jẹ́ kìkì orin àti ijó láìsí láti wá tàbí láti mú tàbí láti gbọ́ràn sí Ọlọ́run. Tí o kò bá wà láti ṣe ìfẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, tí o kàn ń kọ orin ìyìn sí, ìwọ kàn ń gbàdúrà orin tí ó dùn nìkan, o kò sin Ọlọ́run pẹ̀lú òdodo. Àwọn olùjọ́sìn tòótọ́ lójoojúmọ́ máa ń wá láti mọ Ọlọ́run àti àwọn òfin rẹ̀. Wọ́n ti ní fún ọkàn wọn fún Ọlọ́run o. Wọ́n fi ọkàn wọn fún Ọlọ́run pátápátá. Wọ́n sì ń wá ọ̀nà láti fi gbogbo ìgbésí ayé wọn yìn ín lógo. Ìdí èyí ni wípé nínú ìwé Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 29, ó wípé nítorí náà bí ẹ̀yin bá ń jẹ tàbí bí ẹ̀yin bá ń mu tàbí ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa ṣe gbogbo wọn fún ògo Ọlọ́run. Ìjọsìn tòótọ́ máa ń ti ọkàn wá, kì í ṣe ariwo lásánlàsàn. Àwọn olùjọ́sìn tòótọ́ nífẹ̀ẹ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń jọ́sìn rẹ̀ ní sísìn àti ìfifúnni fún iṣẹ́ rẹ̀. Nítorí nínú ìdámẹ́wàá àti nínú ọrẹ wọn, wọ́n máa ń jọ́sìn fún Ọlọ́run nípa fífi sí ipò àkọ́kọ́ nínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe. Wọ́n ní ìfẹ́ Ọlọ́run púpọ̀ púpọ̀ láti lo àkókò wọn ní iwájú rẹ̀, àti pé wọn kò lè ronú nípa yíyapa kúrò lọ́dọ̀ rẹ̀ bíi ti Dáfídì olùjọ́sìn. Bí àgbọ̀nrín ti ń mí ẹlẹ́ẹ̀lẹ́ sí ipa odò Ọlọ́run, bẹ́ẹ̀ ni ọkàn mi mí ẹlẹ́ sí ọ. Òǹgbẹ ọkàn rẹ ń gbẹ ọkàn mi. Ọlọ́run alààyè ìwé orin Dáfídì orí 140 ẹsẹ̀ 1 dé 2. Kókó ìjọsìn tòótọ́ wà nínú ìgbọ́ràn àti fífi ògo fún Ọlọ́run nínú ayé wa, dípò kí a fi ẹnu wa máa rúbọ sí i. Ṣé lóòótọ́ ni ò ń jọ́sìn fún Ọlọ́run bí? Kókó ọ̀rọ̀ ìjọsìn wa ó ń wá láti ọkàn, àti pé ó ṣe àǹfààní ní gbogbo agbọ̀n ayé wa, kì í ṣe nínú ètè wa nìkan. Ẹ̀já sọ pé bàbá mi, Olú oore ọ̀fẹ́ láti máa jọ́sìn fún ọ láti kẹ̀tẹ́kẹ̀tẹ́ ọkàn mi. Olúwa yọ̀ǹda fún mi kí ìjọsìn mi kó má jẹ́ ti ètè lásán. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.